a ki gbogbo omo Yoruba ni le loko lodo leyin odi a ki wa ku dede akoko yi a ki wa ku boju ojo seri a se to ku mora opin odun were were ṣùgbọ́n ìwọ tó o ti ń lé láti bẹ̀rẹ̀ ọdún dídí dàkókò yìí tó o ti rí mú kò tí ju o ṣùgbọ́n ẹni tí ó dá fún lọ́dún tí ń bọ̀ yẹ kó ti máa múra kalẹ̀ láti sìn torí pé ẹni tí ó jẹsùn lámọ́dún yóò ti kọlẹ̀ yóò gbin èbù yóò mọ̀ wá retí èsì. Wọ́n ní àwọn bàbá wá sì ní àṣeélẹ̀ làbọ̀ wá bá. Bí ọ̀bá ṣeélẹ̀ kò sí ní tí ọ̀bá. Ṣùgbọ́n lẹ́kẹ̀ọ́ ni ó pọ̀ jù lónìí o. Nínú ìwòye sí mi, àríwísí mi, tó yẹ kí n pàkíyèsí gbogbo ọmọ Yorùbá. Pàápàá jùlọ. Àwa ọ̀dọ́. Mo máa ń sọ fún ọ̀pọ̀lọpọ̀ tí ẹ máa ń bí mílíọ̀nù pé bàbá Ògùn jẹ́ lára wọn. Ọ̀pọ̀lọpọ̀ ní bàbá òun ti gbìyànjú títí ayé wọn ò yí padà. Ǹjẹ́ mọ̀ pé gbogbo ẹ̀kọ́ láyé ń ṣe? Ìdímọ̀ rèé. Àwọn àwùjọ wo ló ti ń bára rẹ? That is number one. Àwùjọ tí èèyàn bá ti ń bára rẹ̀, òun ní ọ̀ṣọ́rú èèyàn tí ó jẹ́. Tó bá jẹ́ wípé àwùjọ àwọn alájàmọ ni. Kí là ń pè lájàmọ? Àwọn ọ̀dọ́ tí wọ́n wà ní ìgbanu àjámọ, wọ́n mọ̀ gbọ́ mi báyìí. Ẹ dákun mo fẹ́ kẹ́ ẹ ṣí àṣẹ ẹjọ́ torí Ọlọ́run mo fẹ́ kíṣẹ́ ìhòòrùn gan. Lẹ́kẹ̀ yóò ní ju bí ìṣẹ́jú márùn-ún náà lọ. Ó pọ̀ ju bí ìṣẹ́jú mẹ́wàá ẹjọ́ torí Ọlọ́run ẹ bá mi ṣí rẹ̀. Kí là ń pè ní àjámu? Àjámu ni ọtí inú ọ̀rá kékeré tí wọ́n máa ń gbọ̀n báyìí. Bí ó bá ra àtẹ wọn kọ́kọ́ gbọ̀n báyìí. Kò sí ọ̀dọ́ tí ń bára rẹ̀ láwùjọ àjámu bọ́ bá ga tẹ́lẹ̀ yọ wálẹ̀. Kìí ṣépè àwọn kan ní bàbá Fágbérun ṣépè. N ò ṣépè ọ̀rọ̀ sítí ni. Bí èèyàn bá sì ń sọ̀rọ̀ sítí, yóò tàbálé, yóò tàbọ̀ kò ó dàbí pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ ni. Nígbà tá a bá na pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ lọ́pàá báyìí, yóò spread. Ẹni tó bá tabá kọ́ mọ́ fi bínú kọ́ lọ túbẹ̀ ṣe. Ẹ mọ̀ wá bá wọn lóríta láàárọ̀ bí aago márùn-ún ààbọ̀. Àwọn wọn lọ jíjòkó sọ́dọ̀ ìyá alájàmú. Àwọn ni wọ́n kọ́kọ́ máa sílẹ̀ ẹni tí wọ́n máa sílẹ̀ wọ́n fẹ́ lè máa bá a sílẹ̀kùn. Láti bí aago márùn-ún sí aago márùn-ún ààbọ̀. Ibẹ̀ ló ti máa rí wọn. Ẹlòmíì yóò rówó só ó lè gbìyànjú kó rówó sóògùn gidi. Yóò máa fàjámù lò yóò wá lóògùn òṣìṣẹ́. Kí là ń pè lájàmú? Àwọn àti inú ọ̀rá ọ̀hún wọ́n fi ń ja báyìí. Wọ́n fi ń ja orí ayé wọn dànù. Gbogbo ọ̀dọ́ tí máa ń lọ jòkó sọ́dọ̀ àwọn alájàmú bọ́ bá ga tẹ́lẹ̀ yọ wálẹ̀. Ẹ lọ wo ẹlòmíì ìgbà tó bá jàjà ní pọ́blẹ́mù díẹ̀. Pọ́blẹ́mù rè jù báyìí lọ. Yóò wá lọ máa wò pé fíìmù náà alájàmú kan yóò bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ ọ̀kan yóò dún méjì yóò dún mẹ́ta. Bí ṣe ń dún méjì tí ń dún mẹ́ta tí ń mọ àjámọ tí ń pọ̀ sí òun ìṣòro ayé rẹ̀ wọ́n máa pọ̀ sí. Nítorí wípé yóò mọ lóun fi ń pàrọ̀nú rẹ ni àsìkò tó yẹ kó ronú wípé bóun mo ṣe fẹ́ ga padà nú ayé àjámọ ní ọmọ rà mu. Ibẹ̀ là ń gbọ́ bá ya tó bá mú àjámọ débì kan àwọn oníṣọ́bù ọmọ tí ẹ̀ mọ́ lọ lé ìgbà tó bá yó. Àwọn ògógóró àjámọ àwọn ògógóró tí báyé èèyàn jẹ́. Ẹ wá wo iye ọ̀dọ́ àwọn bàbá kan náà ti rì sínú ẹ̀. Táwọn ti tà tán tí wọ́n ti rà tán.
àwọn tí àwọn tó sì rì sínú ẹ̀yí kìí sí àwọn tí wọ́n rọ́mọ tán. Iná ni wọ́n fi bẹ̀rẹ̀ láàárọ̀ ọjọ́, wọ́n mú dọ̀sán, wọ́n tún wá mú dọjú alẹ́. Kò wá sọ́mọ kan tó lè ṣe káyìsí wọn bẹ̀rù nítorí pé wọn ò lọ́mọ gidi. Àsìkò tó yẹ kí wọ́n ronú pé ẹjẹ́ mi náà strong kì í ṣe bíríṣọ pé kì í ṣe bíríkìlà kì í ṣe iṣẹ́ jọlmọ́ kì í fi rọ́mọ tán wọn ò ní rọ́mọ tán. Àjámu ni wọ́n máa mu. Mo bẹ̀ yẹn dákẹ́ bá ń ṣe àìtò yìí. Torí wípé tá a bá gbogbo ẹ̀yin tẹ̀ wà lọ́nà láyé ẹjọ́ torí ọlọ́run. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ lọ wo àwọn tí mú àjámu sáyé wọn nítumọ̀. Tẹ́ ẹ bá rí ọlọ́kọ̀ tó ti ń da fún tẹ́lẹ̀ tó bá ti bẹ̀rẹ̀ àjámu tí ń fi yín já. Sẹ́ri bí ṣe ń gbọ̀n báyìí hùn ní ń gbọ̀n ògo rẹ̀ dànù. Kò sí bí alájàmù ò ṣe ní kọ́kọ́ mọ́ gbọ̀n. Wọ́n wá fi yín já. Wọ́n wá tẹ̀ ẹ́, wọ́n wá sọ̀ránù. Àwọn ń pàrònú rẹ ni. Kò sẹ́ni tí ọmọ màjámu táyé rẹ̀ ọ́ da. Ìyìn ní ọ̀dà kí èèyàn máa lo ọtí àwọn àgbàlagbà ní. Ara àwọn kọ́sọ́mà mi kan ló mú wa fún mi ìlú Èbó ni. Nígbà tó o bá lo ọtọ́ ọba so sórí ẹ̀ gidi, o ṣe ìyọnú gidi, o ṣe aṣínà gidi, o rọ àgbè tí. Ṣọ́ọ̀tì kan ti tó lójúmọ́. Ǹjẹ́ ẹ mọ̀ pé ògógóró tá a mú lẹ̀ ní Nàìjíríà? Ǹjẹ́ ẹ mọ̀ pé nǹkan kí nǹkan là á mu? Ẹni tó fún mi lọ́tì ìyá èrè ò ní bàjẹ́. Ọjọ́ wa mọ̀ wípé ìmukúmu ni tá a mú Nàìjíríà. Ẹ dúró ní kí ni àǹfààní àwọn SON, àwọn Standard Organization, tí wọ́n láwọn ń ṣe àyẹ̀wò lórí nǹkan tá a mú lẹ́nu. Nígbà tí mo mu ọtí ìlú òyìnbó yìí, ara àkọsọ́bà mi tó wá láti London ni. Ẹ̀yin náà ti rí kèése Nàìjíríà, mo ti lọ bèrè rẹ̀ surprise tí n ò rí. Ẹ wò ọtí ìlú òyìnbó ni. Ẹni tó fún mi, bẹ́ẹ̀ ṣe mọ wọn wá fún mi nù. Ìgbà tó wá fún mi eléyìí yàtọ̀ sí wine, ògógóró ti ìlú òyìnbó ni. Ìgbà tí mo mú, mo rí wípé bó ṣe lọ ọlẹ̀ kèése yìí ti ń jóyàn lọ́nà ọ̀fun tó lè ba àgọ́ ara èèyàn jẹ́. Lóòótọ́ tó bá dénú tán yóò mọ iṣẹ́ rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ ni. Ṣùgbọ́n kì í ṣe àjámu èyí tẹ́ ẹ mọ̀ á mu, tẹ́ ẹ mọ̀ wá ranjú wọ̀n. Ẹ mọ̀ wá ṣe sì bí odò. Àsìkò tó yẹ kẹ́ ẹ máa ronú, ẹ jókòó sórí ta ni. Ẹ̀yin náà lọ wo èèyàn gígí wo ní kéèyàn máa dínkù olè rẹ̀ láàárọ̀. Gbàdúà. Kò bá ti wá gbàdúà tó kọ wá lo kọṣẹ́ rẹ. Ọ wà á lọ jókòó sórí ta. Ọlọ́mọ máa ọ̀yà mi jẹun lóríta mẹ́ta. Torí pé tẹ ẹ bá wọ àwọn alájàmú oríta mẹ́ta ni wọ́n dúró síjù. Bí junction ọlọ́kadà, bí junction onímọ̀rúwá, bí junction taxi, wọ́n lọ jókòó sóríta ni. Àwọn alájàmú nu. Béèyàn bá ti ń lo àjàmú, ọ̀rá ní ìsìnkú ọwọ́ àṣiṣẹ́ gidi, ọ̀hún fà àjàmú lọ wá ní òṣìṣẹ́, kò lè ṣiṣẹ́. Ara tí òjòògùn jẹ́ lára ẹlòmíì nù. Ọ wà ní mọ́ra pálí rẹ̀ sílé, yóò mọ̀ wá jámu. Yóò wá lóògùn fi ń lo iṣẹ́, yóò wá lóògùn ògbéra. Ọ̀sẹ̀ ajé ní tanta $500,000 ní bẹ lórí ẹ̀ yìí. Ó ń ṣiṣẹ́ inú atẹ́gùn ni, ó ṣiṣẹ́ fún ọ. Gbogbo tó o bá ń ṣe kò sí tí o lò fún tí o ṣiṣẹ́. Kò ṣiṣẹ́ ọwọ́ tó o lò tí o ṣiṣẹ́. Kìí wá ti gbígbà tó bá wá ṣe ẹ̀yọ́nú gidi tán, tó wá sosólẹ̀ gidi tán, tó wá ṣiṣẹ́ gidi tán, ọ̀wá lọ rà jámu. Ọ̀wá ń fa jámu ń lò. Lóòótọ́ prógámù tá à ń ṣe yóò fẹ́ ta báwọn kan, yóò fẹ́ bí àwọn kan nú. Ṣùgbọ́n a gbọ́dọ̀ pé àkíyèsí àwa ọ̀dọ́ bò lọ láwọn ó ṣe rí. Ká ṣiṣẹ́ ọwọ́ déédéé ni. Ẹni tó bá ṣiṣẹ́ lálẹ́ tó rẹ̀ kò ní jí láàárọ̀ ọjọ́ kejì kọ́ lọ jòkó sóríta. Ẹni tó bá ronú bó lọ ọmọ rẹ̀ ó ṣe jẹ, bó lọ ọmọ rẹ̀ ó ṣe mu, bó lọ ọmọ rẹ̀ ó ṣe jẹ́yàn, kò ní lọ jòkó sóríta. Mò ń fi eléyìí pa àkíyèsí àwọ̀ ọ̀dọ́ ni. Ká yàgò nínú nǹkan tó lè bá ọ láwa jẹ́. Bẹ́ẹ̀ làwọn tẹ́tẹ́ náà. Ajá ń sáré owó ń jóná. Ìjọ sáwọn èèyàn wà lọ́nà láyé tí wọ́n ṣí àìtò yìí. Ajá ń sáré owó ń jóná.
O se nto ta tete bi ba la so lorun tele ko ni la so lorun ati re nto fi le ta tete ati re nto foko ta tete hein ati re nto fi le ta tete ati re nto foko ta tete ninu awo odo yin na ni bi en ba nta tete to ba la so lorun tele ko ni la so lorun mo e lo wa wa aye awo tete ni tabani an sogun to to agbe kale nitori iran yoruba my tribe, my culture, my people are the first things awon ni ka kokko to kokko ba mi wa ri pe kilo wa fe chopolopo odo leni tete atajamu that is ara won kan meji yen o ko nto po te wa wa aye odo leni nisi 80% odo odo Nigeria let me say 80% odo Nigeria ni ta tete eni ti o ta tori phone o ta janchare o njona o ta 2 sure 3 sure 4 sure 10 sure 100 sure awon eyan wa ti won ta nlu ebo won o fi ko dise won lowo orugo tete to won yato si ti bi won le yi ko to kan la lodun ko je pe iwo to ba ti judge mo pe ran re otun to si mo ko si dise won lowo nisi opolopo odo ti so dete dise a fe sise mo a si ma bujoba se gbogbo eni joba ni iwo na sare ki aye re oda kaye re le re oda kaye an family re oda ti aye ile re taye an family re ba ti da Nigeria che ti da iwo na ti ku onu osinu wa ko se wa lo mo joko si edi tete laaro so wole o mo sare loju board nbi ti won tin ta kini nbe ni gboro lorin awon to se bricklaying awon to se carpenter awon to se journeyman olukaluku o lo won o lo won o rise se won se mo nkan wale kawon omo won awa wa joko sori tete se tiri yen wale e prime e ni elomi fe mo tete je ebo lo tete ti mo leyan lu elomi o ta tete de bi ye fa so re ta tete e wa logun sise laro ohun leni ko ohun gbianju na pe di tete lo ti lo joko o logun gidi o wa lo joko saarin awon were o logun gidi o lo joko saarin awon ajamu o wa ni o sise nba to ro ogun gidi ra wo se duodun ni o se jegun ni lo ti fe tan yin lenu aran ta bere enun to ku mo to fe ta laaro yi o se ajegun ni o se eduodun ni o se ajegun yin mefa ni mo ti fe ta eku laipe yi ni ma ti ta tan tori pe awon eyan kan le rowo sodun lo je n to ko jade o se ajegun ni mefa pere to ku ni 20,000 ni iwo ra ajegun o se ra eduodun 20,000 ni mo kan se fun pe awon to mura fodun pe to koluaru ko le rowo ra so fa awon omo odun ke lo ra rice ke lo ra semo ke lo ra chicken o ni ro se 40,000 yi ko do to ni ko mo dupe wo ro se ajegun 20,000 ro se edward 20,000 ko wa lowo la ran se meji meta o ri pe o dupe awon to ti ra ose yi won ti le won le royin awon to ti lu ose mi le royin iwo na lowo mi o ni royin eju ba won lo tori pe awon to ti ra ose mi won le royin pe ah baba tested confirm ni eyin te pe mi ti mi gbe ba mi soro whatsapp e bere ba kan ti mi send e fun yin awe send account lo online ni awe isa n python awe isa won afa o a jo download in to fera ni send account mi si o send owo mi send e si o àwọn elébi èèyàn ni wọn máa ń fà káàkiri wọn sọ́ọ̀láì àwọn elébi wọn láwọn ń ṣiṣẹ́ ọlọ́run wọn ẹgbẹ́ àkáǹtì sí irú sórí àtẹ́gùn tẹ́lẹ̀ bínú ní àbọ̀ ń bára
àwọn yẹn ṣe ń bèrè àkáǹtì mi tó wọn sọlọ láìn rí mi ò sì fa àkáǹtì mi lẹ fún yẹn lọ láìn rí bá a bá jọ sọrọ owó mi rí iṣẹ rẹ rí ìwọ náà request fún ọṣẹ jẹgùn ọṣẹ ẹdúọdù ìwọra 20,000 ònírà kọ ọmọ dúpẹ àwọn oṣù lẹ ń bẹ lóríṣiríṣi àwọn ìyọnu ń bẹ lóríṣiríṣi ọṣẹ ajé tí mò ń tà ní ò ní lò kọ ọmọ dúpẹ fọlọ 500,000 níwọn iná ò ní lò kọ ọmọ dúpẹ 500,000 ẹlòmí àbá ẹdẹ wá ṣí ọṣẹ ẹ ń lẹ ẹyin ṣé yóò sì jẹ kò ṣe ní mọ̀jẹ bàbá mi lóògùn tí ọjẹ wí ẹ lókù kan owó ìta ń polówó yìí náà sáà sílẹ ṣé kò wá jẹ iṣẹ tọlọrun ti parí ni ìwọ náà wàá rà ó nílà kọ ọmọ dúpẹ ẹni tí máa pè mí kí n mẹgbẹ ẹ mọ bínú kọlù pọ ni ọfọlọmọbẹ ẹ mọ bínú kọlù pọ ni ẹ mọ bínú ìwọ ẹni tí ẹ bá fẹ ra ọṣẹ yìí tí ẹ bá ti kúrò lórí ètò báyìí ẹ mẹsẹgì mi lọláìn ẹyin tí ẹ bá ti lákàtí mi lọtẹlẹ bàbá ọṣẹ ajẹgùn àtọṣẹ ẹdúnọdún yẹn owó rẹ ni wọ sẹǹdì ẹ sí mi ní sì sẹǹdì ẹ sí ẹ lénìí tọbajọ bá fi lọ láàfin tètè rí sẹǹdì lónìí àárọ láà sẹǹdì ẹ nọmbà tẹ pè mí síre 08030456383 ìlú ìlọrin náà ni mo wà anyway àtẹ bá ti ń bọ̀ wá ilé pè mí kí mẹ́gbẹ̀ẹ́ mọ̀ bọ̀ wá lọ́rin anyway àtẹ bá ti sọ̀kalẹ̀ ńlù lọ́rin ẹni ẹ̀ ń lọ ságbó ọba tẹ bá wá dá gbó ọba ẹni kọ́lọ́kadà tó gbé yín àbí mọ́ rúwá àbúyọ ní kí ẹni kò sọ ibi ilé epo ibrolac ilé epo lágbó ọba tẹ bá ti sọ̀kalẹ̀ níbi ilé epo ẹdúnwájú ilé epo yẹn ẹkọ yìí sínú ilé epo ẹ wọ apá àlàáfíà yín bí òpó náà méjì ẹ rí transformer kan tí fọgá wà ní ara transformer yẹn alhaji hasan ọmọ ẹdẹ fọgá yẹn ibi tó wà ibi tí alhaji hasan yẹn náà pẹlú olú guest house junction mosque kan fẹ opposite ẹ ìyẹn bèrè lọdọ fọgánáìsà yẹn nílé òrìṣà tó lálẹ lọ sọ mọ wípé tó ọba sóògùn gidi tó ọra original schnapp àwọn ọtí kan bẹta ń pè lọ tí olúwa wa kò dàbí ti tẹlẹ mọ ọpọlọpọ ti sọ bí wọn ti misuse ẹ wọn ti ń ṣe ẹni wọn ti sàṣàmọdì rẹ ẹ lọ ra ọtí schnapp tiwantiwa original tó nílẹkẹ lọrùn òun ni ẹ fi máa lo ṣẹ ẹ nílò kẹ ẹ kábàámọ torí gbogbo àwọn ṣe ẹlòmíì mọ bí rẹ àbáṣẹṣẹ yìí ò ní nǹkan èèyàn èmi yé lò ó kò ní bọ̀ láàrẹ jẹ kò ní bọ̀ lọmọ rẹ jẹ kò ní ní ọmọ kò ní níkẹ́mi rẹ ọmọ gùn ó mo fọlọ́nbúra ilẹ̀ ẹlẹ́ni torí ilẹ̀ ẹlẹ́ni mọ̀ ń tẹ̀ yìí kò sí nǹkan èèyàn ń bẹ̀ o ọlọ́run ilẹ̀ ni ọlọ́run kò sí nǹkan èèyàn ń bẹ̀ o kò dẹ̀ ní bọ̀ láàrẹ jẹ ò ní lò kọ ọmọ dúpẹ́ kì í ṣe ọṣẹ tó lò tájànú gbowó wa o lọ́ṣẹ ajé yìí o tó dọ́wà ní bàbá sájànú kò gbowó kò sájànú o lórí iṣẹ́ tó ń ṣe náà làánú ò ti fọhùn èmi ò sì sóògùn fẹ́ni tí ò níṣẹ́ lọ́wọ́ bàbá ẹnìkan pè mí jọ̀kan bàbá mo fẹ́ sóògùn lọ́dọ̀ yín ni kódà mo ti tọ̀kadà mi iye báyìí mo tà á ṣé kí n sẹ́ǹdì owó rẹ̀ mo níṣẹ́ wo lo ní ló ń ṣe ọlọ́kadà tó ń ṣe náà lòún tọ̀kadà mo ní kí ló fi wá rówó nígbà tó fẹ́ sẹ́ǹdì owó sí mi má sẹ́ǹdì owó nǹkan báyìí lòún fẹ́ mọ ta n tó fẹ́ mọ dà lọ fún òun gba ṣọ́ọ̀bù ọjà tó bá mọ rà sínú ẹ̀ tó bá wá rà sínú ẹ̀ tán wá bá mi n tó bá wá ní lágbára èmi náà wàá ràn ọ́ lọ́wọ́ tó fi gòkè tó fi jẹ́ pé ajọ ń ra wa lọ́wọ́ gòkè ni oní ti bá gbowó lọ́wọ́ rẹ nísìnyí mo paralyze business rẹ mo paralyze ọ̀la rẹ nu mo fọlọ́ bẹ̀rẹ̀ gbogbo àwọn ọ̀dọ́ tá a mú àjà mu ẹ jẹ́ ká kú òun díẹ̀ ìmọ̀ ba yé èèyàn jẹ́ ni mo fọlọ́ bẹ̀ wá gbogbo àwa tá a wà lórí tẹ́tẹ́ títa ìmọ̀ ba yé èèyàn jẹ́ ni gbogbo àwa tá a níṣẹ́ lọ́wọ́ ẹ pè mí àwọn ọṣẹ ẹdúọdún ní 20,000 ọṣẹ ajẹgùn ní 20,000 òní náà dẹ ni màá ráńdọ pọ ẹ ìwọ tó ọba tí tó ti ń pè mí tí mi ò gbé pè mí ní àsìkò yìí ìwọ náà rà ó dẹ lò ó dẹ dúpẹ fọlọrun mo fọlọrun bẹ wá ẹ like ẹ share ẹ comment ẹ ní dààmú.
ẹni dàmú o àwọn ọṣẹ yìí ní ìsìn dídí owó tó fi ra ṣàwámà tó fi ra ẹja odò tọkàn fi gbádùn ara rẹ ni tó fi gbé girlfriend lọjáyé òun ni wọkàn ráwò ó rí pé ó tún dúpẹ fọlọ ó tún ṣe nǹkan míì ó tún ṣe nǹkan míì ó tún ṣe nǹkan míì àpàníṣògùn ẹni mẹ́fọ́ àwọn mílíọ̀nù tún mílíọ̀nù àwà lọ ra nǹkan a lọ ra gún a lọ ra orí ọ̀sìn orí àkàlà orí gbogbo ayẹyẹ lóríṣiríṣi ẹyẹ ọ̀rá a wà dáná sun yóò wá máa wá lò wọ́n máa wá tuntun sí yóò máa ríṣẹ́ ná lágbà mí ọba jápà ká lọ fi bí 1 million 2 million rọjà ogun ká sì máa jó àwa la mọ̀ pé n tí ó bí ayọ̀ ni ó bí ìwọ náà mọ̀ sùn o ti lówó lọ́wọ́ ọ̀tún á wò pé o ti arrive ẹni tó bá ti lówó lọ́wọ́ wọn gan lọ́gbọ̀dọ̀ mọ́ sáré kọ́ mọ́ padà wá sẹ́yìn àwọn ọṣẹ bọ́ǹbù ń bẹ lẹ́nìkan ò ní lè ṣí ọ bí ẹ̀ bá lóun ó ṣí ọ yóò rí ibinú ọlọ́run yóò bá ara rẹ ibi tí ọ̀dà àwọn àti àgbélépọ̀ tá ń bẹ tí èèyàn fi ráyè rẹ̀ lò àwọn mọ̀lẹ́ ń bẹ tí wọ́n fi ṣàánú rẹ tó fi máa rí tí ẹ ṣe kìí ṣe pé olòṣì nìkan ní ṣóògùn olówó náà tó ti gòkè ọgbọ̀dọ̀ mọ́ sáré kọ́ mọ́ wálẹ̀ ṣùgbọ́n tó ti lówó tó ń wò mí náà ìwọ náà tiẹ̀ bàbá àwọn mọ̀lẹ́ wo ni ká lẹ lè ṣe fún mi àwọn iṣẹ́ ọ̀tá wo lẹ lè ṣe tí fi máa ráyè mi lò tí mo fi ní dí mi lọ́wọ́ tí mo fi ní pa mí kíákíá ìwọ náà béèrè fún a sì fi ránṣẹ́ sí ìwọ náà ra máa lò kò díje èèyàn rẹ lọ́wọ́ ànídàmú ẹ bá mi ṣí ààrẹ ẹ bá mi lọ́ọ̀fẹ́ bá mi láì kí eré o eré gbangba.